Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akiyeyin wa tí ẹ ń bá wa kálọ. Ìmọ̀lóládé ní ọgbọ́n orí ògbé. Ẹ má jẹ́ ká máa lo ọgbọ́n orí síbi ẹ̀sìn. Ẹ má sì jẹ́ ká máa lo idea síbi ẹ̀sìn. Ẹ má sì jẹ́ ká máa sọ pé ṣe bí mo ti ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí wọ́n kọ ní èdè tí wọ́n ti kọ ní èdè Gẹ̀ẹ́sì lórí àwọn àgbọ́yé ẹ̀sìn mo ti fi gbọ́ ẹ̀sìn mi yé. Ẹ má ká máa tẹ̀lé ẹ ká tọ̀ wọn àfáà lọ. Ẹ ká súnmọ́ àwọn àfáà kí wọ́n tọ́ wa sọ́nà kí wọ́n fi tí ò yé wa kí wọ́n fi yé wa. Lóòótọ́ àwọn tí wọ́n kọ àwọn ìwé yìí wọ́n gbìyànjú ṣùgbọ́n tá bá tó rí àwọn tí wọ́n kọ ìwé tá bá tó rí wọn súnmọ́ dáadáa tá a ríra wa gan ni kò bá dáa tá a bá wá gan ni wọn tá bá kàwé ká tó lè máa practice ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ nínú ìwé yẹn kò bá dáa mo rọ̀ wá kò bá dáa gan ká súnmọ́ àwọn àfẹ́sìn kí wọ́n tó fi yé wa jù báyẹn lọ torí kò kí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ni wọ́n máa ń rí gbé sí bó ṣe kí wọ́n gbé sí dáadáa. Níta ń bá débẹ̀ ò ní pé ìmọ̀lóládé ní ọgbọ́n orí wa kò yẹ kí ni kò gbé. Àfáà wa Ali radiyallahu ta'ala anhu ó ní ká ló jẹ́ sí pé ẹ̀sìn ká làákà yìí láǹfààní àti máa darí ẹ̀sìn ni. Ó ní òun ò bá rí bí tó fi ń dájú ní pé tá a fi ń sọ pé tá a fẹ́ fi omi pa ìbọ̀sẹ̀ wa ó ní òun bá sọ pé òkè ló yẹ ká ìsàlẹ̀ ká máa fomi pa ìsàlẹ̀ ìbọ̀sẹ̀ wa ìyẹn ni socks ìsàlẹ̀ ìbọ̀sẹ̀ wa ló yẹ ká máa fomi pa kò yẹ ká máa fomi pa òkè rẹ̀. Àmẹ́sì ẹ̀sìn ńkọ́ kò kí ń ṣe ẹ̀sìn làákàyè ẹ̀sìn tó jẹ́ sí pé Ọlọ́run ọba ó sọ pẹ̀lú àwọn olùsọ́ni tí ń sọ ló fi jẹ́ sí pé ẹ jẹ́ ká máa fi ẹ̀sìn wa ká máa fi tì síbi Ọlọ́run ọba sọ ànábì sọ lẹ́yìn náà ńkọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n gbọ́yé nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà sọ. Níta bá débẹ̀ ó ní wípé èyí tó bá jẹ́ àwọn èyí tó jẹ́ àlùmọ́rídìhùn òun ni ọmọbìnrin tó jẹ́ sí pé ó ń fún ọmọ lọ́yàn á ní wípé kó má gba àwẹ̀ tó bá jẹ́ sí wípé yóò kó nira bá ọmọ yóò sì tún kó nira bá òun náà kó má gbàwẹ̀. Bákan náà àwọn tó já sí wípé wọ́n ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ìyẹn ni istihadọ̀ ìyẹn ni pé ẹ̀jẹ̀ tó pé ń wá ó ń lọ ilé yìí yóò gbàwẹ̀ yóò ṣe kí nìyẹn yóò gbàwẹ̀. Eléyìí ni àwọn ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tí ń rí nǹkan oṣù rẹ̀ tí máa ń wá tí sì máa ń dá àti ẹni tó pé ń rí nǹkan oṣù rẹ̀ yóò wá lẹ́yìn ìgbà náà kí ó tó wá rí àwọn extra àwọn nǹkan oṣù ìyẹn ni ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ìyẹn tiẹ̀ tó ń wá tó ń lọ yẹn tó ń wá tó ń dá òun tiẹ̀ tó bá ti dá yóò máa continue àwẹ̀ rẹ̀ lọ ṣùgbọ́n táwọn ìbá parí ńkọ́ yóò san gbèsè rẹ̀ ṣùgbọ́n tó pé ń ṣe istihadọ̀ ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ń tiẹ̀ òun máa gbàwẹ̀ lọ ń tiẹ̀ ṣùgbọ́n àfi kó máa mójútó àwọn nǹkan yẹn. Eléyìí ni àwọn tí wọ́n fún níyọ̀ǹda lórí pé kí wọ́n ṣe kí nìyẹn o kí wọ́n má gba àwẹ̀ Ramadan. Àwọn tí wọ́n jẹ́ àwọn obìnrin nínú òfin Ọlọ́run ọba àlékè ọlá tó rọ̀ bá wá rí báyẹn àwọn in tó rọ̀ mọ́ àwẹ̀ nínú àwọn ìdájọ́ ó yẹ kí mi àtijọ́ mọ̀ dáadáa nínú àwọn tó dé mọ̀lẹ́ta bá mọ̀ kò ní jẹ́ ká ní ìnira púpọ̀ kò ní jẹ́ ká rí ìnira bó ti wùlẹ̀ kó mọ nínú àwọn ìdájọ́ tó dé ìdájọ́ àníyàtú fi síyàm. Ìyẹn ni pé nínú àwọn àníyàn tí wọ́n fi dé òun náà ni pé tí ó bá gbààwẹ̀ Ramadan afẹ́ kó dà níyàn pín fẹ́ gbààwẹ̀ kó ṣe kí ni ẹ̀ kó dà níyàn kó ṣe nawaitu o síyàmọ̀ o 30 aw 99 aw 29 kò ṣe yẹn o ọ́ ní láníyàn pé tó láàrin ìwà àti Ọlọ́run bá tó dẹ ìrẹ́ ọmọbìnrin ṣé ò ń gbọ́ mi wípé tó o fẹ́ gba àwẹ̀ Ramadan Ọlọ́run bó sì ṣe ní ọrùn fún ẹ tó sì jẹ́ sí pé àwọn tó fẹ́ gbà yìí ó fẹ́ gbà fún Ọlọ́run ọba àlékè ọlá ọ́ ní àníyàn báyẹn. Wá rẹ tó bá dà níyàn rẹ̀ yóò máa gbàwẹ̀ rẹ̀ lọ tó bá wá rí àwọn ọkọlù bí ó ń gbàwẹ̀ lọ ó bá di ọ̀sán àbó di kó tó di pé àsìkò mọ́gíríbì tó àsìkò kóòrùn tó wọ̀ ó bá di ẹni tó lọ rí nǹkan oṣù rẹ̀
yóò break ni àwẹ̀ ọjọ́ yẹn ńkọ́ àwẹ̀ ọjọ́ yẹn wọ́n ní kọ́ fún tó pé kó ó ń bá a bọ̀ kò yẹ kí nìyẹn kò parí àwẹ̀ ọjọ́ yẹn. bákan náà nínú àwọn ìdájọ́ tí máa ń ba àníyàn jẹ́ àníyàn tó báwẹ̀ tí máa ń bà á jẹ́ òun náà ni pé ọlọ́mọ ẹ̀ka rí kí ọmọ mùsùlùmá kó ti jẹ́ mùsùlùmá kó wá máa gbàwẹ̀ lọ ọlọ́mọ ẹ̀ka rí kó wá ní islam lẹ́nu rẹ̀ lọ́hùn òun ò ṣe islam mọ́ gbólóhùn tó sọ yẹn òun náà máa ń pè ní àrídà gbólóhùn yẹn gbólóhùn burúkú ni bó ṣe islam mọ́ yẹn ó ti bà níyẹn rẹ̀ jẹ́ àwẹ̀ ọjọ́ yẹn tó bá ń kọ́ tínú rẹ̀ lọ padà àwẹ̀ ọjọ́ yẹn ti bàjẹ́ torí pé àníyàn tó dáa fún bẹ̀rẹ̀ àwẹ̀ ó ti bàjẹ́ láàrin àwẹ̀ rẹ̀ yóò táwẹ̀ bá parí yóò ṣe kí nìyẹn o yóò san gbèsè àwẹ̀ rẹ̀ eléyìí ni nǹkan tí àwọn àfáà sọ lórí ibi bẹ̀ yẹn. eléyìí tó bá tí a bá fẹ́ gba àwẹ̀ Ramadan tó fi ń dájú fún mùsùlùmá lóbìnrin ní kí kó mọ àwọn ìdájọ́ yìí tó bá ti mọ àwọn ìdájọ́ yìí kò ní ṣe kí nìyẹn kò ní ní ìnira wà lọ gbọ́ o má lọ ní láníyàn pé ó fẹ́ gba àwẹ̀ 30 nínú Rajab 30 nínú Shaban 30 nínú Ramadan ó lè fẹ́ gbà bẹ́ẹ̀ má lọ wà nínú àwọn tí ó máa gbàwẹ̀ báyẹn ìrẹ́ ọmọbìnrin o a ò kò rẹ́rìí fún lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé Ànábì gba 30 ó gba 90 a rẹ́rìí fún ṣùgbọ́n a rẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam máa ń gbàwẹ̀ nínú àwọn oṣù mẹ́ta tá a wí yẹn bí ẹ pé ètò máa ń gbà jù ó náà ní Ramadan Ànábì máa ń gbàwẹ̀ nínú oṣù gbogbo oṣù Ànábì tí máa ń gbàwẹ̀ ó máa ń gbàwẹ̀ nínú oṣù Rajab ó máa ń gba yamil bid taman 30 40 15 ó máa ń gbà ó sì máa ń gba Monday and Thursday nínú Rajab nínú Shaban kódà Ànábì wa máa ń gba Shaban nínú Bukhari nínú Muslim ó dà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kana yasumu Shaban kullahu ó máa ń gba Shaban nínú riwaya mi kana yasumu Shaban jami'an ó máa ń gba Shaban tán jẹ́ pé àrẹ àdìsí kan yí pé iza tasafa Shaban fala tasumu tí Shaban bá ti dá sí méjì báyìí ẹ má yìí kí nìyẹn o ẹ má gbà yẹn mọ́ àwọn àfáà aládìsí tí wọ́n jẹ́ àwọn àfáà aládìsí tí wọ́n kọ́ wa tí wọ́n jẹ́ àwọn àfáà wọ́n yẹ kó yẹ pé àdìsí yẹn nínú àwọn tó gba àdìsí yẹn wá ìkan wà nínú ọtọ́ pé bí àwọn àfáà wọn ní ó lẹ nínú gbígba àdìsí wa ṣùgbọ́n àdìsí yà wọ́n ṣe ọdún ọlọ́ àníyá ó fi yé wa yìí pé Ànábì ò kí ń gba Ṣàbánì tán ó máa ń gba púpọ̀ rẹ̀ ni ṣùgbọ́n tàbí máa ń gbà jù nínú Ramadan tàbí máa ń gbà jù náà ní Ramadan àbí máa ń gbàgbọ́ Ramadan tán ṣùgbọ́n ìrọ̀ ọmọbìnrin ìmọ̀ràn wa ni fún ẹ̀yin pé tó jẹ́ òfin Ọlọ́run baríkẹ́lá ni pé máa wà náà tí ó máa gba Rajab tán yóò gba Ṣàbán tán yóò wá fi Ramadan náà yóò wá fi lé máa wà nínú wọn tó bá ti lè ṣe bẹ́ẹ̀ ó tẹ̀lé lànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. eléyìí ni nǹkan tí àwọn àfáà sọ wọ́n ní man nawa siyam athna an-nahar al yuktab lahu al-ajru min haythu nawa aw min awwal an-nahar ọmọ ẹ̀dẹ́ ènìyàn dá níyàn wípé òun fẹ́ gba àwẹ̀ ní àárín ọ̀sán ǹjẹ́ wọn ò san lẹ́san àbí wọn kò ní san lẹ́san wọ́n ní gbogbo àti yẹn bá dá níyàn bí ó dá níyàn lọ́sàn-án wọ́n fẹ́ gba àwẹ̀ Ramadan ní bada magribi bá láìfi eléyìí torí kíni torí pé àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa ní pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa eléyìí ni èyí tí púpọ̀ nínú àwọn àfáà sọ pé kò sí láìfi ń bẹ̀ ṣùgbọ́n tó bá lọ já sí pé òun tiẹ̀ ma lam ya'lam bi dukhuli shahr Ramadan illa ba'da tulu'il fajri fa alayhi yumsik baqiyata siyam baqiyata yawmihi wa alayhi qada'u inda jumhur al-ulama ẹni tó yẹ pé bí àwọn tiẹ̀ kò mọ̀ pé oṣù Ramadan ti wọlé ìgbà tó wá mọ̀ sí nígbà tí alifájàre ti yọ ló wá mọ̀ ṣùgbọ́n náà àwọn àfà wọ́n nígbà tí ó ti lè dà níyàn yẹn wọ́n ní wípé a fẹ́ kó máa bá wọn gbàwẹ̀ yẹn lọ bẹ́ẹ̀ kó ní imsak ṣùgbọ́n kó ṣe kí nìyẹn o kó sànkọ̀dọ́wù ìjọ yẹn jẹ́ pé ara àwọn àfọ́nà pé lára kò mìíní wípé kò bá jẹ́ sí pé ìgbà yẹn ló rántí lọ ó lè ṣe kí nìyẹn o ó lè máa gbá lọ wallahu ta'ala alam ní
abala bẹ̀yẹn. Eléyìí òun ni tó rò papọ̀ mọ́ in tó jọ mọ́ àníyàn nínú gbígba àwẹ̀ Ramadan. Wá rí abala míì òun náà ni ahkamul layl fi Ramadan. Ahkam al-layl fi Ramadan òun náà ni àwọn ìdájọ́ tó jẹ́ ìdájọ́ òru tó de àwẹ̀ Ramadan mọ́lẹ̀. Òun ni wípé afẹ́fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn pé kó tètè ṣe kí nìyẹn o, kó tètè máa ṣínú, kó yẹ kí nìyẹn kó tètè máa ṣínú. Tó bá ti lè gbà àwẹ̀ lálẹ́ tó ti lè gbà láti báadà tùlú nígbà tó wà min tulayn al-fajr tó ti lè yọ tó wá di báadà gurubi shamsi, afẹ́ fún ẹ kó tètè ṣe kí nìyẹn o, kó tètè ṣínú. Eléyìí ló jẹ́ ìbámu nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí sọ wípé tó fi ń dájú fún ìpè la yazalu nasu bi khairi, ipò mẹ́dínú yìí ní ẹ̀ pẹ̀lú dáadáa nígbà tó bá yẹ pé ní tó yẹ tètè ń ṣí ẹnu rẹ̀ tó bá gba àwẹ̀. Torí kí Ànábì sọ bẹ́ẹ̀, Ànábì sọ pé nítorí pé kó bá lè jẹ́ mukhalafatul yahudi li ziyadati inda ibn Majah haythu qala fa inna al-yahudi yuakhiruna al-iftar. Wọ́n nítorí pé àwọn tí wọ́n jẹ́ àwọn yahudi tánà bá gbààwẹ̀ wọ́n máa ń lọ ìṣínú, wọ́n máa ń lọ lára, wọ́n kí ni wọ́n máa ń lọ ní ara kó tó rí pé wọ́n ṣe kí ni kó tó pé wọ́n ṣínú. ṣùgbọ́n ìrẹ́ ọmọbìnrin tí ẹ nígbà tó bá gbààwẹ̀ tó fi ń dájú fún ẹ̀mí kó tètè ṣínú kó bá lè jẹ́ ọmọ lẹ́yìn Ànábì wa Muhammad ní abala wípé ìwọ náà kọ́ṣẹ́ Ànábì wa Muhammad lórí pé òtítí kí nìyẹn ò tètè ṣí ẹnu. Eléyìí nínú àwọn ìdájọ́ tó jọ mọ́ tí yẹn tètè ṣínú. Tí wọ́n bá ṣínú náà ń kọ́ afẹ́ fún ẹ̀wọ̀n ọmọbìnrin tó bá fẹ́ ṣínú kọ́kọ́ wá ìtàn pè ní dàbídùn, kò fi kí nìyẹn kọ́kọ́ fi àbí kọ́kọ́ wá rútọ́ọ̀bù náà. Tó yẹ kó kọ́kọ́ rí rútọ́ọ̀bù ní tútù dàbídùn, tó yẹ pé tó tútù dáadáa tó bá kọ́ rí wàá ṣe àṣkár, wàá sì ṣe kí nìyẹn wàá sì fi sẹ́nu wàá sì jẹ, ó ti ṣe ìfitọ́rù nìyẹn. Tó bá wá rí rútọ́ọ̀bù, tó bá rí tútù dàbídùn ìyẹn ní rútọ́ọ̀bù, àwọn ẹ̀ṣẹ̀ wá támọ̀rù ìyẹn ní kí nìyẹn o, ìyẹn ní gbígbẹ rútọ́ọ̀bù, wàá fi kí nìyẹn wàá fi yẹn náà ṣínú. Bó jẹ́ ẹ̀kọ́ lórí ni o, bó jẹ́ mẹ́ta ni o, bó jẹ́ márùn-ún ni o, wàá fi kí nìyẹn o, wàá fi ṣínú. Tó bá wá o rí rútọ́ọ̀bù, o rí dàbídùn, Islam fẹ́ ń gbẹ̀lá kí nìyẹn kó wá omi tó dáa kó fi ṣe kí nìyẹn kó fi ṣí ẹnu rẹ̀ kó tó di pé wàá sọ pé ó fẹ́ jẹ nǹkan kan nínú àwọn nǹkan míì. Eléyìí ńkọ́ ó jẹ́ sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà nínú nǹkan tá a fẹ́ fún àwọn nínú àwọn tó rò papọ̀ mọ́ ìdájọ́ òru tó ní nǹkan ṣe papọ̀ mọ́ àwẹ̀ tá à ń gbà, òun náà ni in tó jẹ́ tá ń pè ní as-sahur. Òun náà ni afẹ́fọ́ rẹ̀ ọmọbìnrin kó jẹ sàárì. Ìrẹ́ ọmọbìnrin tó fẹ́ gbà rẹ̀ afẹ́fẹ́ kó jẹ kí nìyẹn kó jẹ sàárì. Sàárì tí wàá jẹ yìí náà ń kọ́ Islam tó kọ́ ẹ lẹ́ẹ̀kọ́ bí a ṣe jẹ sàárì ẹ. Ọ̀gọ̀rọ̀ ẹlòmíì tó bá ti kí wọ́n kí ṣáà ìtàn báyìí wọ́n ní ìmájí lóru yẹn ó máa ń jẹnìyàrá fún un. Àwa ni jẹ́ kó ń jẹ sàárì látàlẹ́ kò sí tó burú bẹ́ẹ̀ o, àmọ́ ètò fi ń dájú ń bẹ̀ ni pé kó lọ sàárì ẹ lára. Islam dá gan. Islam fún ọ ń gbà láàyè pé ká ètè ṣínú ká sàárì tá a wá jẹ ká lọ lára, ká lọ sàárì wa lára, ká má jẹ sàárì ní tàbá tè kí ìṣá ìtàn. Tó bá jẹ sàárì tó bá kí ìṣá ìtàn bá lọ fẹ́ jẹ sàárì kò sí tó burú bẹ́ẹ̀ o, àmọ́ àyíká ń sọ pé tó fi ń da jùlọ ń bẹ̀ kò ṣe kí nìyẹn o kò lọ lára. Kí lè rí rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé tasaharu fa inna fi sahur baraka. Ẹ máa jẹ sàárì torí kí n tó pé ìmọ̀ jẹ sàárì yẹn ń kọ́ baraka ni. Àtúwárí àwọn sọ̀rí mi tó yẹ pé àwọn ti wọn àwọn àti sàárì ọ̀tá ni wọ́n, àwọn kò ń jẹ sàárì ń ti wọn. Wọ́n ní ìjẹsàárì yẹn gan bí pé ìyẹn tún wé sísítẹ́ẹ̀mù ara rẹ̀ kí n tún jí kí n tún máa jẹ sàárì kò ní sàárì á sọ wọn pé tó àlùbáríkà tí ń bẹ lára ìmọ̀ jẹ sàárì yẹn ó ti gbé jìnnà sí ó gbé jìnnà fúnra ara rẹ̀ láì jẹ́ sí pé ìyẹn kan ló gbé jìnnà sí ẹ. Eléyìí òun ni nǹkan tí ó dáa fún rẹ̀ ọmọbìnrin kò ṣe kí ni ẹ kó o ṣe nígbà tí o bá fẹ́ tó bá tó wá jẹ́ obìnrin tó wá pé tó wá jẹ́ òtútù wá máàrí òtútù lọlé ọkọ ládàá ọmọ àtọwọ́ pọ̀njú ajé ọlọ́run ọba ó dìde jẹ́ sàárì ó tún dáná sàárì fáwọn ènìyàn àwọn ènìyàn dáná sàárì fún wọn tó wá pọ̀ ọ̀ gbalada títí ẹ ọ̀ tó gbalada wípé tó dáná sàárì fún tó ṣiṣẹ́ lóore ní Ramadan ládàá tó yẹ pé yẹn kò mọ́
àyàfi Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ìkẹta nínú àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ ìdájọ́ òru, tó rò papọ̀ mọ́ gbígba àwẹ̀, tó rò papọ̀ mọ́ òfin Ọlọ́run Ọba àlékiọlá, òun náà ni wípé kò sí tó burú bẹ́ẹ̀ fún rẹ̀ ọmọbìnrin tó jẹ́ sí pé ó jẹ sààrì tán, ó bá ara sùn díẹ̀ kó tó di pé àlùfájàrí yọ, ìwà tí ọkọ ẹ̀rí ra kò sí tó burú bẹ́ẹ̀. Eléyìí a ó máa tẹ̀lẹ̀mọ́lẹ̀ sí nígbà tá a bá padà wá lọ fún ìsinmi ráńpẹ́. Ẹ̀yin yẹn wà nílẹ̀ wa pẹ̀lú wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.